Hallelujah. Èní ni ọjọ́ kẹta ìpele kejì nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká kọrin yìí. Orin yìí, orin ògo, orin ayọ̀ ni wọ́n fi gbé bàbá ga. Orin yìí, orin ògo, orin ayọ̀ ni wọ́n fi gbé bàbá ga. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ọfà ìjákulẹ̀ tí wọ́n ta sínú ayé mi látọjú àlá. Láti jẹ́ kí ayé kó sún mi, irọ́ ló pa. Ó yá jáde nípa iná, jáde nípa iná, ní orúkọ Jésù. Jáde, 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 jáde nípa iná, jáde nípa àrá, jáde nípa iná, jáde nípa iná ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹrù àkóbá nínú ayé mi ó yá jáde nípa iná ní orúkọ Jésù. Ẹrù àkóbá nínú ayé mi, nínú ẹbí mi, nínú ilé mi ó yá jáde nípa iná, jáde fọ́ọ̀ká nípa iná ní orúkọ Jésù. Ó yá gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Ó yá di jíjórun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tó sọ ayé mi di pápá ogun jíjà, ó yá sọ ẹ̀mí rẹ nù fún mi láti wà láàyè ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó sọ ayé mi di pápá ogun jíjà fún mi, irọ́ ló pa. Ó yá sọ ẹ̀mí rẹ nù, sọ ẹ̀mí rẹ nù kémi kí ó lè wà láàyè. Ó yá sọ ẹ̀mí rẹ nù, kú lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá kú dànù, ó yá sọ ẹ̀mí rẹ nù, sọ ẹ̀mí rẹ nù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára ibi tó ń gbé àyànmọ́ àwọn ènìyàn ológo lọ nínú ìran mi, àyànmọ́ mi kì í ṣe ìjẹ́ rẹ̀ ní orúkọ Jésù. Ó yá gbẹ̀dànù, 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 gbẹ̀dànù lórúkọ Jésù. Àgbàrá òjò ibi, àgbàrá ọ̀ràn tó ń gbé àyànmọ́ àwọn ọmọ ológo lọ, tó ń gbé àyànmọ́ àwọn ènìyàn lọ ní ìran mi, irọ́ ló pa mi. Àyànmọ́ tèmi, àyànmọ́ ẹbí mi kì í ṣe ìjẹ́ rẹ̀ o ní orúkọ Jésù. Ó yá gbẹ̀dànù nípa iná, gbẹ̀dànù nípa ọwọ́ Ọlọ́run. Yá gbẹ̀dànù, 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 gbẹ̀dànù nípa iná, gbẹ̀dànù nípa àrá, gbẹ̀dànù, gbẹ̀dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àṣẹ ibi tí wọ́n gbé kalẹ̀ láti ṣàjọyọ̀ ìkùnà àti ìbànújẹ́ mi, ó yá túká nípa iná, ó yá túká nípa iná. Èmi ò ní kùnà, èmi ò ní bànújẹ́ lórúkọ Jésù. Mi ò ní rógun ìkùnà, mi ò ní rógun ìbànújẹ́. Nítorí náà mo pa á láṣẹ, gbogbo àṣẹ ibi tí wọ́n gbé kalẹ̀ láti ṣàjọyọ̀ ìkùnà àti ìbànújẹ́ mi, ó yá túká nípa iná, túká nípa iná, túká nípa iná, túká, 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 túká ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa fi ara hàn nínú wàhálà ayé mi. Ó yá fara hàn báyìí, báyìí, báyìí ní orúkọ Jésù. Olúwa fara hàn nínú ayé mi, nínú ogun tí mo jà. Ó yá fara hàn, fara hàn, fara hàn. Mo mọ̀ wípé tó bá ti fara hàn, ogun tán, wàhálà dópin. Ó yá fara hàn, Jésù fara hàn, Jésù fara hàn. Ogun ọ̀run ẹ fara hàn ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Oore ọ̀fẹ́ àtòkè wá láti bọ́ kúrò nínú kòtò àti páńpẹ́ Sátánì, ó yá bà lé mi báyìí, bà lé mi báyìí lórúkọ Jésù. Mo kọ̀ láti kó sínú kòtò àti páńpẹ́ Sátánì. Mo kọ̀ láti kó sínú páńpẹ́ ayé o lórúkọ Jésù. Ó yá oore ọ̀fẹ́ láti jáde, láti bọ́ kúrò nínú ilé tí mo ti kó sí. Ó yá bà lé mi, bà lé mi. Agbára Ọlọ́run tó ń bọ́ nínú páńpẹ́ ayé, ó yá bà lé mi báyìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa bàbá mi ò jẹ́ kí agbára jùlọ rẹ kó pààrọ̀ orúkọ mi, kó pààrọ̀ orúkọ mi, kó pààrọ̀ orúkọ oríkì ibi tí wọ́n ń kì mí nínú ẹ̀mí. Gbogbo orúkọ tí wọ́n ń pè mí nínú ẹ̀mí tí ò bá àyànmọ́ mi mú, ó yá pààrọ̀ wọn, pààrọ̀ wọn. Bí o ti pààrọ̀ orúkọ Jákọ́bù tó sọ di Ísírẹ́lì, ó yá pààrọ̀ orúkọ mi o ní orúkọ Jésù. Ó yá pààrọ̀ rẹ̀ sí rere, pààrọ̀ rẹ̀ sí rere, pààrọ̀ rẹ̀ sí rere ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá mi o, Ọlọ́run mi o, pa gbogbo ìpìlẹ̀ àti ẹ̀tọ́ tí ẹ̀gún gbà láti ṣiṣẹ́ nínú ayé mi lórúkọ Jésù. Yá parun, parun, parun lórúkọ Jésù. Olúwa pègún run. Gbogbo ìpìlẹ̀ ẹ̀gún nínú ayé mi, Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n rẹ́ pẹ̀lú agbára ẹ̀jẹ̀ àgbélébùú, pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí Jésù fi ìrora ta sílẹ̀ lórí igi àgbélébùú. Ó yá mo yàn lòdì sí gbogbo ẹ̀gún. Ó yá máa pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run lórúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo gba ọ̀pá okun láti Síónì wá, láti jọba àti láti darí láàrin àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Nínú màrìwò, nínú ẹ̀gún ni màrìwò tí ń ṣẹ̀ṣọ́. Nítorí náà mo gba okun àtòkè wá, okun láti Síónì wá, láti jọba àti láti darí láàrin àwọn ọ̀tá mi ní orúkọ Jésù.
ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀mí ìjẹgàba gbé mi wọ̀ lórúkọ Jésù. Ìjẹgàba lórí gbogbo ipá ayé ó yá gbé mi wọ̀. Bíbélì ni ẹ máa bí sí kẹ́ máa rẹ̀ sí kẹ́ sì jẹgàba. Ó yá ẹ̀mí ìjẹgàba gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀ lórúkọ Jésù. Gbé mi wọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ ilẹ̀ ó yá lanu kí o sì gbé ogun tó ń sùn tó ń harun nínú ayé mi ó yá gbé wọn mì. Gbogbo ogun tó ń sùn tó ń harun nínú ayé mi ó yá gbọ́rọ̀ Olúwa ó yá jáde ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀ ó yá lanu kó gbé wọn mì. Lanu gbé wọn mì. Lanu gbé wọn mì lórúkọ Jésù. Lanu gbé wọn mì lórúkọ Jésù. Lanu gbé wọn mì lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ohunkóhun tó ń takò agbára ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé mi lórí ọ̀rọ̀ ayé mi ó yá àpáta ayérayé dà. Ó yá run wọ́n, bàdù wọ́n, ó yá bọ́ọ̀lù wọn, run wọ́n gómúgómú, run wọ́n pátápátá, run wọ́n dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìdọ̀tí tó bo wúrà mi mọ́lẹ̀ ó yá mo fi ìgbálẹ̀ Ọlọ́run mo fi gbá ọ dànù. Iná kó jó ọ̀run ó yá jórun nípa iná, jórun nípa àrá, jórun nípa iná, nípa ọ̀rọ̀ Ọlọ́run ó yá jórun dànù lórúkọ Jésù. Mo fi ìgbálẹ̀ mo fi gbá ìdọ̀tí òkùnkùn dànù ní orúkọ Jésù. Ó yá ìwọ wúrà mi ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, máa tàn fáyé rí, máa tàn fáyé rí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìpinnu tí yóò jẹ́ kí n pòórá ó yá ká kúrò lọ́kàn mi, ká kúrò lórí mi. Mi ò ní ṣèpinnu kípinnu ní orúkọ Jésù. Mi ò ní ṣèpinnu ṣe ní orúkọ Jésù. Ó yá ká kúrò lọ́kàn mi, ká kúrò lórí mi, ká kúrò lórí mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa tàn ìmọ́lẹ̀ sí fìtílà mi lọ́dún yìí ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè ó yá tàn sí fìtílà mi ní orúkọ Jésù. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ sínú fìtílà mi lọ́dún yìí lórúkọ Jésù. Mi ò ní rìn nínú òkùnkùn, mi ò ní ṣìrìn, mi ò ní ṣiṣẹ́. Olúwa tàn ìmọ́lẹ̀ sí ìpànà mi gbogbo ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo àjàgà ìdádúró Sátánì ó yá fọ́ dànù nípa ìfàmìróyàn, fọ́ dànù, fọ́ dànù lórúkọ Jésù. Nípa ìjà àgbélébùú, nípa ìjẹ́ Jésù ó yá fọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó ń tipasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi wọnú ayé mi ó yá ṣòfò lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá ṣòfò dànù. Gbogbo ìṣòro tó tipasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi wọnú ayé mi ó yá ṣòfò dànù ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípa ohunkóhun tí mo ti gbé mì ó yá iná Ọlọ́run wọnú ayé mi lọ, wọnú ikùn mi lọ. Ó yá run wọ́n dànù, run wọ́n gómúgómú, run wọ́n gómúgómú. Ó yá run gómúgómú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi láti pàṣẹ iṣẹ́ àjẹ́ àti iṣẹ́ olórogún ti ìdílé bàbá ti ìdílé ìyá ó yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun lórúkọ Jésù. Gba ìparun lórúkọ Jésù. Gba ìparun òjijì ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi láti pàṣẹ àlá ojú àlá ó yá di àgbégbìn ní orúkọ Jésù. Di àgbégbìn ní orúkọ Jésù. Di àgbégbìn lọ́wọ́lọ́wọ́ mo ní kó di àgbégbìn, di àgbégbìn, di àgbégbìn lórúkọ Jésù. Di àgbégbìn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi láti pàṣẹ ìránṣẹ́ Sátánì yòówù ó yá kú lórúkọ Jésù. Ó yá kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípasẹ̀ májẹ̀mú àti ẹ̀gún òkùnkùn, májẹ̀mú òkùnkùn ó yá ẹ máa fọ́ dànù nípa ẹ̀jẹ̀ Jésù, nípa agbára àgbélébùú ó yá fọ́ dànù ní orúkọ Jésù. Kó gbiná sọnù ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípasẹ̀ àwọn ìwà búburú tí mo ti wù sẹ́yìn ó yá kú dànù, kú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípasẹ̀ ayẹyẹ ìkómọjáde mi ó yá kú dànù lórúkọ Jésù, lórúkọ Jésù. Kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípasẹ̀ ètò ìsìnkú yòówù tí mo ti lọ ó yá gba ìparun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípasẹ̀ ohunkóhun tí mo ti tẹ̀ mọ́lẹ̀ ó yá di asán nípa iná, di asán nípa àrá, di asán nípa ẹ̀jẹ̀ Jésù, di asán ní orúkọ Jésù. Bíbélì wípé gbogbo ní èmi yóò tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ kò sì ní nípa kankan lórí ayé mi. Nítorí náà gbogbo ìṣòro tó wọnú ayé mi
ohunkóhun tí mo ti tẹ̀ mọ́lẹ̀ ó yá di asán lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, di asán, di òfo, di asán, di òfo ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Gbogbo ìṣòro tó wọnú ayé mi nípasẹ̀ oúnjẹ àkọ́kọ́ tí mo jẹ láyé, ó yá kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù. Ó yá ìṣòro tó gbabẹ̀ wọlé, ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú. Gbogbo ìṣòro tó gbabẹ̀ oúnjẹ wọlé fún mi, ó yá kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Ọkàn mi ní ìtùnú látòní lọ nítorí Ọlọ́run òjijì, ìpèsè àti oore ọ̀fẹ́ ṣì wà lórí ìtẹ́ ní orúkọ Jésù. Mo gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ náà dájú nígbà tí mo bá ń sọ, yóò mú èrèdí tí mo fi sọ ṣẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.